Praise the Lord. Ní orúkọ Jésù Kristi tí ó ṣe iyebíye là ń kí wa káàbọ̀ síwájú Olúwa ní àṣálẹ́ yìí. A kí wa wípé a kú iṣẹ́ òní ní orúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Pẹ̀lú gbogbo àwa tí a jọ ń lọ láti orí péèjì wa, Michael the Cherubim Order. Ẹ̀kọ́ orí òkè náà ni à ń wò. A ti wo ìbùkún 5, à ń lọ sí ẹlẹ́ẹ̀kẹfà báyìí. Ìyẹn ni wípé alábùkún ni fún àwọn ọlọ́kàn funfun nítorí tí wọ́n ń rí Ọlọ́run. Ìgbà tí a bẹ̀rẹ̀ ìyẹn Mátíù orí 5 ẹsẹ̀ ìkíní, à ń lọ sí ẹsẹ̀ ìkẹjọ lónìí. À ń lọ sí ẹ̀kọ́ ìkeje àti alábùkún fún kẹfà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa dúpẹ́ fún oore-ọ̀fẹ́ àṣálẹ́. Olúwa ẹ gba ọpẹ́ wa. Olúwa ẹ gba ìyìn wa. Ó tó àkókò láti wò nínú ọ̀rọ̀ yín. Olúwa ẹ bá wa pàdé. Ẹ má dá wa dá o. Ẹ fún wa ní etí gbọ́. Ẹ fún wa ní àyà ìgbàṣe. Ẹ bá wa pàdé o. Àtolùsọ àtolùgbọ́. Ẹ má jẹ́ ká jẹ̀bi ọ̀rọ̀ yìí. Ìgbà tí a bá parí, a ó yin orúkọ yín. Jésù Kristi Olúwa wa. À ń kí wa káàbọ̀ síwájú Ọlọ́run ní àṣálẹ́ yìí pé à ń lọ sí ẹ̀kọ́ orí òkè. À ń lọ sí alábùkún fún ẹlẹ́ẹ̀kẹjọ. Nígbà tí a parí kàn ní péèjì wa, à ń wo alábùkún fún ẹlẹ́ẹ̀kejì. Yẹn ni pé alábùkún ni fún àwọn aláàánú nítorí tí wọ́n ó rí àánú gbà. A wá sọ wípé ṣé àánú títí owó ni ó ju àánú títí owó lọ? Tó bá ṣe títí owó ni, àwọn tí ò mọ Jésù, àwọn tó ní nǹkan kan ṣe pẹ̀lú Jésù, tá bá ń fún ni, Olúwa ó dá padà fún wọn. Ṣùgbọ́n àánú yìí kọjá bẹ́ẹ̀. Ìyẹn ni ẹni tí Jésù ti bá ayé rẹ̀ pàdé, tí ó wá fi ara rẹ̀ sí ipò àwọn tí nǹkan dé bá láti lè mọ irú ìdájọ́ tí ó ṣe fún àwọn tí ó kì í tètè ń dájọ́, àwọn tó máa ń fi ara wọn sí ipò ẹlòmíì, àwọn tó ń empathize, àwọn ni Jésù ń bá wí. A wá sọ fún wa wípé alábùkún fún tí à ń sọ yìí, Mátíù orí 5, àwọn tí yóò ń bọ̀ wá gba Jésù nípa ẹ̀kọ́ àwọn àpọ́stélì lẹ́yìn ìgbà tá a bá fi ìjọ lọ́lẹ̀ tán, ni Jésù gbé alábùkún fún mẹ́jọ yìí ló gbé kalẹ̀ fún wọn. Now, a ti wá wo 5, à ń lọ sí, a ti wo 6, à ń lọ sí ẹlẹ́ẹ̀kejì báyìí. Ìyẹn ni wípé alábùkún ni fún àwọn ọlọ́kàn funfun. Ẹ̀kẹ́ hallelujah. Àwọn wo ni ọkàn wọn funfun? Ṣé àwọn tí wọ́n fi iṣẹ́ dípò ìgbàlà ni? Ṣé àwọn tí wọ́n fi ojúṣe dípò ohun tí Jésù retí lọ́wọ́ wọn ni? Bẹ́ẹ̀ kọ́ o. Àwọn ọlọ́kàn funfun, ó ní àwọn tí wọ́n mọ Jésù ní Olúwa àti Olùgbàlà, tó ṣe pé gbogbo ìlépa wọn ní ojoojúmọ́ òní bí wọ́n ṣe tẹ́ Ọlọ́run lọ́rùn. Jésù wá fi kún wípé àwọn tí ọkàn wọn funfun, àwọn ni wọ́n ó rí Ọlọ́run. Ẹ jẹ́ ká lọ sínú ìwé oní Sáàmù orí 15. Sáàmù orí 15. A ó wo ohun tí ẹsẹ̀ ìkejì sọ. Psalms 15. Psalms 15 and verse 2. Ẹ̀kẹ́ hallelujah o. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní kó lè bá ní ìtumọ̀ sí wa dáadáa. Olúwa, ta ni yóò máa ṣe àtìpó nínú àgọ́ rẹ̀? Tàbí ta ni yóò máa gbé inú òkè mímọ́ rẹ̀? Yẹn ni wípé mímọ́ ni Ọlọ́run. Ẹni tí ó bá bá Ọlọ́run mímọ́ pàdé, ìgbé ayé rẹ̀ gbọ́dọ̀ jẹ́ mímọ́. Ẹ kíyèsí o, ní gbogbo ìgbà, fún bí àpẹẹrẹ, kí Ọlọ́run tó lè gba iṣẹ́ ìsìn wa láyé, ó gbọ́dọ̀ ti inú ọkàn mímọ́ àti inú ìwà mímọ́ jáde. Àwọn áńgẹ́lì tó ń sin Ọlọ́run ní gbogbo ìgbà, Ìfihàn orí 4 ṣàlàyé àpẹẹrẹ ohun tó ń ṣẹlẹ̀ lọ́run fún àwa tá a wà láyé pé ẹ gbọ́ o, tí Ọlọ́run ó bá gba iṣẹ́ ìsìn yín, ẹ̀yin ayé tí ó gbà lọ́run, iṣẹ́ ìsìn yín gbọ́dọ̀ jẹ́ mímọ́ bí àwọn áńgẹ́lì mímọ́ náà ṣe ń sìn ní ojoojúmọ́. Àwọn áńgẹ́lì tó ń sin Ọlọ́run jẹ́ mímọ́. Iṣẹ́ ìsìn wọn sí Ọlọ́run mímọ́, àgbékalẹ̀ wọn sí Ọlọ́run mímọ́. Ẹnikẹ́ni tí ó bá wá sin Ọlọ́run tọ́lọ́run ó gbà, ó wá ti dàbí ìfigagbága pẹ̀lú àwọn áńgẹ́lì tó wà lọ́run. So nítorí náà pé ta ni yóò máa gbé inú tí ó máa ṣe àtìpó? Olúwa, ta ni yóò máa ṣe àtìpó nínú àgọ́ rẹ̀? Tàbí ta ni yóò máa gbé inú òkè mímọ́ rẹ̀ tó dúró sí? Ẹsẹ̀ ìkejì tá wá fẹ́ wò ni. Ó ní ẹni tí ó rìn déédéé, tí ó ń ṣiṣẹ́ òdodo, tí ó sì ń sọ òtítọ́ nínú rẹ̀, ẹni tí ò kì í ṣòjóró. Ẹ gbọ́, òtítọ́ ò ṣe é sọ. Ìgbésẹ̀ tí Ọlọ́run retí ò ṣe é gbé tí èèyàn ò bá sí nínú Kristi. Ó sọ láàrin kan ní Psalm 15 yẹn wípé ẹni tó búra síbi ara rẹ̀ tí ó sì ṣẹ́, ìyẹn ni wípé ẹni tó mọ̀ pé tóun bá sọ òtítọ́ ó lè lead sí ikú, ṣùgbọ́n tí ò maneuver òtítọ́ tó sì sọ òtítọ́ yẹn jáde, òun ni yóò máa gbé
ibi òkè mímọ́ Ọlọ́run. Ẹ̀kẹ́ hallelujah. Àwọn ọlọ́kàn mímọ́ ni àwọn ọlọ́kàn funfun ni àwọn tí Jésù sọ wípé alábùkún ni fún wọn torí pé ní gbogbo ìgbà àti láàárọ̀ àti lọ́sàn-án àti lálẹ́ ojúṣe wọn sí Ọlọ́run ni láti dá láti wu Ọlọ́run. Wọn ò wu ènìyàn kọ́ náà fẹ́ wù, ẹni ayé kọ́ náà fẹ́ wù, ṣùgbọ́n wọ́n fẹ́ wu Ọlọ́run tó wà lókè. So Ọlọ́run tó wà lókè tí wọ́n fẹ́ wù yẹn ni wípé báwo ni ó ṣe máa rí Ọlọ́run ní ojoojúmọ́. Orin ìgbàgbọ́ kan sọ wípé kí n fẹ́ ọ sí Kristi, kí n fẹ́ ọ sí. Àwọn tán fẹ́ fi Ọlọ́run sí ní àwọn tán fẹ́ Ọlọ́run sí ní àwọn tí ó ṣe wípé gbogbo ìgbé ayé wọn, àdúrà wọn, ìṣòro wọn, orin wọn ò ní láti mọ Ọlọ́run. Wọn ò darapọ̀ mọ́ ayé. Ẹ ò lè rí wọn láàrin àwọn tí wọ́n kórìíra Jésù àti iṣẹ́ ìràpadà rẹ̀. Bẹ́ẹ̀ kọ́, wọn ò ṣọ̀tá pẹ̀lú ẹnikẹ́ni, ṣùgbọ́n àwọn tí wọ́n súnmọ́ tímọ́tímọ́ jù ó ní àwọn tí wọ́n rí pé àwọn jọ ń rin ìrìn àjò kan náà sí ìjọba Ọlọ́run. Ẹ̀kẹ́ hallelujah. Jésù ní alábùkún ni fún àwọn tí ọkàn wọn funfun, the pure in heart, nítorí pé ní gbogbo ìgbà ni wọ́n mọ̀ rí Ọlọ́run. Paul apostoli wa mọ rírì èyí dáadáa. Ó ṣàlàyé kíní kan. Ẹ̀kẹ́ hallelujah. Paul apostoli wa ṣàlàyé kíní kan. Ó ṣàlàyé rẹ̀ fún wa. Kọ́ríńtì kejì. Ẹ̀kẹ́ hallelujah. Kọ́ríńtì kejì orí keje, 2 Corinthians 7. Mo ń ka ẹsẹ̀ ìkíní nìkan ṣoṣo. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà ẹ̀yin olùfẹ́, bí a ti ní ìlérí wọ̀nyí, ìlérí wo? Ó sọ ní latter part chapter 6 verses 18, chapter 6 verses 18, 17, 18. Ó ní nítorí náà ẹ̀yin olùfẹ́, bí a ti ní ìlérí wọ̀nyí, ẹ jẹ́ kí a wẹ ara wa mọ́. Ẹ̀kẹ́ hallelujah. Kúrò nínú gbogbo ẹ̀gbin ti ara àti ti ẹ̀mí. Ẹ̀kẹ́ hallelujah. Ẹ̀kẹ́ hallelujah. Now mo ń ka Kọ́ríńtì kejì orí keje ẹsẹ̀ ìkíní. Nítorí náà ẹ̀yin olùfẹ́, bí a ti ní ìlérí wọ̀nyí, ẹ jẹ́ kí a wẹ ara wa mọ́ kúrò nínú gbogbo ẹ̀gbin ti ara àti ti ẹ̀mí, kí a máa sọ ìwà mímọ́ di pípé ní ìbẹ̀rù Ọlọ́run. That is the holy living. Ká máa sọ di pípé. Ọlọ́run ń retí wípé ní gbogbo ìgbà ìlérí tó ń ṣe fún wa ni wípé a jẹ́ ọmọ òun náà ó jẹ́ Ọlọ́run wa. Therefore, nítorí ìlérí bó ṣe wá dúró, ká gbìyànjú ká rí wípé Ọlọ́run tó wà lọ́run yẹn a fi ìgbé ayé wa a fi tẹ́ lọ́rùn. Gbogbo ẹ̀gbin ti ara, the filthiness of the body, praise the Lord, and the filthiness of the spirit. Nípa ìrànlọ́wọ́ Jésù pé ká sọ di mímọ́. Ọ̀nà wo la sì fi sọ di mímọ́? Ìyẹn ni wípé ìgbé ayé wa ó jẹ́ mímọ́ nígbà tá a bá gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà. Ẹ̀kẹ́ hallelujah. Ẹ̀kẹ́ hallelujah. Ẹ̀kẹ́ hallelujah. Ìgbé ayé wa ó jẹ́ mímọ́ nígbà tá a bá fi ayé wa fún Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà ayé wa. Ẹ kíyèsí o. Ẹ kíyèsí. Ẹ kíyèsí ọ̀rọ̀ yìí. Kò ṣeé ṣe fún ẹnikẹ́ni láti dọ́gbọ́n bí ẹni pé òun jẹ́ ọmọ Ọlọ́run. Kò ṣeé ṣe o. Kò ṣeé ṣe fún ẹnikẹ́ni láti exhibit èso ẹ̀mí. Kò possible. Kò ṣeé ṣe fún ẹnikẹ́ni láti dọ́gbọ́n pé òun ní àlàáfíà nínú rẹ̀. Kò ṣeé ṣe o. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ló ń fún ní ṣe. Ẹ gbọ́, ẹni tó bá fi ayé rẹ̀ fún Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà, irú àwọn yẹn Ọlọ́run fi ẹ̀mí mímọ́ rẹ̀ sínú wọn. Number one, ẹ̀mí Ọlọ́run nínú wọn ràn wọ́n lọ́wọ́ láti gbógun ti ẹ̀ṣẹ̀, láti gbógun ti iṣẹ́ ẹran ara, láti gbógun ti gbogbo àwọn iṣẹ́ tó lè múni di ọ̀tá Ọlọ́run. Ó ràn wọ́n lọ́wọ́ láti gbógun ti. So nítorí náà ẹni ó gba Jésù ní Olúwa àti Olùgbàlà ayé rẹ̀, ẹ̀kẹ́ hallelujah o. Ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti lè gbé ìgbé ayé tó mọ́ nínú ọkàn tó funfun. So ní gbogbo ìgbà òun àti Ọlọ́run wọ́n wà nínú conversation tí ẹnikẹ́ni ò lè interrupt. Ẹ̀kẹ́ hallelujah. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Àwọn bàbá àgbàgbọ́ wọ́n mọ̀ jogún tó dára láti ọ̀dọ̀ àwọn tí wọ́n gba ìgbàgbọ́ lọ́dọ̀ wọn. Àwọn ọmọ tá a wà láyé lóde òní, a ò rí nǹkan tó dáa jogún lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n ń fún wa jogún èṣe nǹkan tó di ephemeral, nǹkan tí ò lè lọ láéláé ni o. Àwọn tó gba ìgbàgbọ́ lọ́dọ̀ àwọn àpọ́stélì Jésù, wọ́n ṣe oríire púpọ̀. Bí kíní ẹ̀ ṣe wálẹ̀ díẹ̀, òun ni kíní yẹn ń bà jẹ́.
Constantine emperor Rome òun ló mú wàhálà bá Kristẹni nítorí pé ìgbà persecution ó ní ẹ̀sìn Kristẹni, that was the golden age Kristẹni. Persecution láti mọ àwọn tó mọ Ọlọ́run, ṣùgbọ́n nígbà tí Constantine dé tó wò wípé ìyà ń jẹ àwọn Kristẹni, wọn ò sí Ọlọ́run wọn, ẹ jẹ́ ká invite wọn sínú ìjọba, ká wá bẹ́ẹ̀ ni pé so ká introduce politics sí Christianity. Ipa abẹ ni Christianity bàjẹ́ o. So àṣà tí wọ́n ń ṣe ní ayé àwa gbé wọnú Christianity ní ètò títí ayé di archaical level of their government. ẹ̀rí emperor lókè, àwọn advisor tẹ̀lé, ẹ wá rí àwọn governor. Ìyẹn náà wá introduce stylishly pẹ̀lú èṣù sí àtisọ́rí o sínú Kristẹni, ibi tí Kristẹni ti ń bá jẹ́rẹ̀ o, tí ó fi dàbí pé kò sẹ́ni tó ń gbé ìgbé ayé wa mímọ́ mọ́ lónìí, àti wo ìgbé ayé wa mímọ́ bí kò ṣeé gbé, bẹ́ẹ̀ ó sì ṣeé gbé o tá a bá gbọ́ Ọlọ́run láàyè láti gbé. Gbà tó wá dénú jọ, àwa rí pope lókè, a rí àwọn cardinal àti rí àwọn bishop, àṣàyé àmúwọnúlé Ọlọ́run, ẹ̀kẹ́ hallelujah. Ṣùgbọ́n Jésù sọ wípé ẹnikẹ́ni tó bá lè gbìyànjú o, tó gba ẹ̀mí Ọlọ́run láàyè, tó jẹ́ kí ìgbé ayé rẹ̀ ó jẹ́ mímọ́, ẹ̀kẹ́ hallelujah, ó ní òun Ọlọ́run òun mọ̀ bá gbé, yóò wá mọ̀ rí Ọlọ́run ní gbogbo ìgbà, ẹ̀kẹ́ hallelujah. Now mo ń fi àsìkò yíyà gẹ̀rẹ̀ sí ọ̀dọ̀ àwa CNS, gbogbo àwa tí à ń tẹ̀lé wa tàwa táwọn tó tẹ̀lé wa. Àwọn issues kan wà tí CNS ń rọra ń fọwọ́ ra lórí, ṣùgbọ́n a fẹ́ mú jáde láti inú ọ̀rọ̀ Ọlọ́run bó ló ṣe rí. Òun ni issue obìnrin wà nínú nǹkan oṣù kò wọlé, ẹ̀kẹ́ hallelujah, ẹ̀kẹ́ hallelujah. Àwọn kinní kan wà tọ́lọ́run dá mọ́yàn, kò sí tí ẹnikẹ́ni fẹ́ ṣe sí Ọlọ́run ló dáa. Ṣé nítorí kí obìnrin lè máa bá wa pé nínú ilé Ọlọ́run, a ó sọ pé kí Ọlọ́run ó gba nǹkan oṣù menstruation kúrò láyé wọn? Nítorí pé nígbà tó obìnrin bá ti menstruate, ó ti di aláìmọ́, ó di ẹni tí Ọlọ́run ò lè rí, ó di ẹni tí ò lè súnmọ́dọ̀ Ọlọ́run, ó di ẹni tó ṣe pé òkèrèrè ni ó ti máa wo àwọn mímọ́, òun tó jẹ́ aláìmọ́, ìrìn àjò rẹ̀ ó wà rìn sísàlẹ̀. Nípa bẹ́ẹ̀ a ti fún ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ní oore ọ̀fẹ́ láti jìnnà sí Ọlọ́run, torí pé a ò mọ ilé Ọlọ́run tí wọ́n wà, tí wọ́n ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó ṣe ayé wọn lóore. Ṣùgbọ́n torí pé tó àṣà wa ni o, ìlànà wa ni o, obìnrin tó bá ti ń ṣe nǹkan oṣù kò gbọdọ̀ wọlé. Ẹ jẹ́ ká wá wò ó, ṣé tó bá ṣe pé a fẹ́ ṣe bó ṣe ká ṣe sóbìnrin nìkan ni ò yẹ kó wọlé? Ẹ̀kẹ́ hallelujah. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Lẹ́fítíkù bí tí ọ̀rọ̀ yìí ti jáde gan. Lẹ́fítíkù orí 15, Leviticus 15. Ẹja gbọ́n tí Ọlọ́run sọ, torí pé àtọkùnrin àtobìnrin àná máa ń ní ìsun lára. In fact àwọn ọkùnrin míì wà tó ṣe pé wọ́n ní discharge àìsàn, ó ní nǹkan tọ́lọ́run sọ fún wọn pé kó ṣẹlẹ̀ sí wọn, ṣùgbọ́n ìyẹn la kì í ṣe. Ẹ jẹ́ kí n ka tiwọn fún wa. Lẹ́fítíkù orí 15, mò ń ka ẹsẹ̀ ìkejì. Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí o sì sọ fún wọn pé nígbà tí ẹnìkan bá ní àrùn ìsun lára rẹ̀, nítorí ìsun rẹ̀ aláìmọ́ lé òun. So ọkùnrin náà tóun náà ń discharge lára rẹ̀, òun náà jẹ́ aláìmọ́, obìnrin nìkan kọ́ ló jẹ́ aláìmọ́ o. Bíbélì ní pé tó bá tọ̀rọ̀ rẹ bá ti dàbà ń kó rọra rìn jìnnà pátápátá. Now mo ń lọ sí verse 16 nítorí àkókò wa. Àti bí irú ìdàpọ̀ ọkùnrin bá ti ara ọkùnrin jáde, ṣé gbọ́, bí irú ìdàpọ̀ ọkùnrin bá ti ara rẹ̀ jáde, nígbà náà ni kí ó wẹ gbogbo ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. In fact ìkan wà tó ṣe wípé títí di àṣálẹ́ ọjọ́ kejì ní ó jẹ́ símẹ̀. Yẹn ni wípé símẹ̀ ní ọkùnrin, ohun tó àtọ̀ ọkùnrin tí Bíbélì sọ nìyẹn, tó bá jáde lára ọkùnrin, kì í ṣe pé bó àyànṣan tó jáde ó gbọdọ̀ di aláìmọ́. Tó bá ṣe Sunday ló jáde, sẹ́wọ̀n pé kò yẹ kó wá sílé Ọlọ́run. Tó bá ṣe Saturday tí program wọn, sẹ́wọ̀n pé kò yẹ kó wá sílé Ọlọ́run, àbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n ọkùnrin ti above òfin, àwọn ó wà tó rùn kú ní sọ fẹ́ni kankan. Ṣùgbọ́n obìnrin tó wà nínú ìwà obìnrin, òun là ó mọ̀ sọ fún pé ẹ gbọ́dọ̀ wá o, ẹ gbọ́dọ̀ wọlé o. Now verse 19, ẹ gbọ́ Leviticus 15 yẹn náà ni o. Ó ní bí obìnrin kan bá sì ní ìsun, tí ìsun rẹ̀ lé ara rẹ̀ bá já sí ẹ̀jẹ̀, kí a yà sápá kan ní ijọ́ 7. Ẹnikẹ́ni tí ó bá sì fara kàn, kí ó jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Mo sọ wípé à ń gbé ọ̀rọ̀ yìí wò láàrin àwọn séráfù. Ẹ kíyèsí o, ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ dáadáa. Moses orímọládé nígbà tó ń fi kérúbù àti séráfù lọ́lẹ̀ ní 14th February year 1930. Ẹ wò constitution yẹn ni mo mú lọ́wọ́ yìí, òun rèé constitution yẹn ni fún gbogbo àwa tá a bá lè rí. That is the constitution of CNS and the doctrine. Ṣẹ́tìrì ti dáàdì mi ni mo mú yìí. Mo wò láti òkè dé ìsàlẹ̀, mi ò rí ibi tí bàbá ti sọ wípé
obìnrin kò gbọdọ̀ tó bá ń ṣe menstruation kò gbọdọ̀ wá sílé Ọlọ́run. In fact verse 15 yẹn ẹ jẹ́ kí n ka Bible fún wa, mò ń kà from the Living Bible, New Living Translation. Leviticus 15 ẹgbọ́n nǹkan. Whenever a woman has a menstrual period, so that's all, tí obìnrin bá wà ní menstruation, Ọlọ́run fún àwọn ọmọ Ísírẹ́lì lófin nígbà yẹn nítorí tabernacle pé o ò fẹ́ kí ẹnikẹ́ni ó wá tabernacle. Iṣẹ́ tí Ọlọ́run rán bàbá Moses Orímọládé tún ọlá ṣe nígbà tá a wà yìí ni wípé kí kìrìsìtẹ́nì, gbogbo kìrìsìtẹ́nì pátá, kí wọ́n padà sí ìjọ títí àwọn àpọ́stélì. Ẹ gbọ́, ẹ wo ìjọ àwọn àpọ́stélì láti bẹ̀rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀. Ibo lẹ ti gbọ́ kí wọ́n fi òfin pé obìnrin tó bá wà ní ìsun ẹ̀jẹ̀ kò gbọdọ̀ darapọ̀ mọ́ wọn? Ní ọjọ́ Pentecost, ta ló lè sọ pẹ̀lú gbogbo ìgboyà wípé kò sí obìnrin tó menstruation lọ́wọ́ ní ọjọ́ tí ẹ̀mí Ọlọ́run bà lé àwọn àpọ́stélì àtobìnrin? A gbọ́ pé àtọkùnrin àtobìnrin ló wà ní yàrá yẹn. Ta ló lè sọ pẹ̀lú gbogbo ìgboyà wípé obìnrin tó ń ṣe menstruation sí nínú àwọn tí ẹ̀mí Ọlọ́run bà lé? Ta ló lè sọ? Ṣùgbọ́n lónìí a ó fi àwọn ọkùnrin sílẹ̀. Mi ò tí ká tán, máa ká lọ sàlẹ̀. Ó ń sọ pé ẹnikẹ́ni ká ti sọ pé ọkùnrin ò ní sun, kò discharge, kò ṣe anything. Ẹ wá jẹ́ àmọ́ ká lọ àti ohun gbogbo tí ó dùbúlẹ̀ lé. Ẹ jẹ́ kí n tó ka verse 19 ẹlẹ́ẹ̀kan sí Leviticus 15. Bí obìnrin kan bá sì ní ìsun, tí ìsun rẹ̀ lé ara rẹ̀ bá já sí ẹ̀jẹ̀, kí a yà sápá kan ní ìjọ́ méje 7 days. Ẹnikẹ́ni tí ó bá sì fara kàn kí ó jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Tọkọ rẹ̀ bá fara hàn ní ọjọ́ Saturday, ṣe mọ̀ pé kò gbọdọ̀ dé ilé Ọlọ́run ní ọjọ́ Sunday. Ṣùgbọ́n irú wọn ni ó gbé ọ̀pá ńláńlá àti aṣọ ìlekè, wọ́n lọ ṣáájú ìsìn, wọ́n lọ ṣiṣẹ́ ìsìn. Nígbà tó obìnrin yẹn ó dùn lé, kò tí ì parí. Àti ohun gbogbo tí ó dùbúlẹ̀ lé nínú ilé, ìyàsápá kan rẹ̀ yóò jẹ́ àìmọ́. Ohunkóhun pẹ̀lú tí ó jókòó lé yóò jẹ́ àìmọ́. Verse 21. Àti ẹnikẹ́ni tí ó bá fara kan àkéte rẹ̀, kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Kò tí ì parí. 22. Àti ẹnikẹ́ni tí ó bá fara kan ohun kan tí ó jókòó lé, kí ó fọ aṣọ rẹ̀, kí ó sì wẹ ara rẹ̀ nínú omi, kí ó jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Ẹ kí hallelujah. Verse 23. Bí ó bá sì ṣe pé lára àkéte rẹ̀ ni tàbí lára ohun tí ó jókòó lé, nígbà tí ó bá fara kàn, kí òun jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́. Ṣé ti rí sá? Ẹ já fi ti ìdàpọ̀ ọkùnrin lẹ̀ pé tó bá fọwọ́ kan àga, tẹ́lẹ̀ coronavirus pé téèyàn bá sìn wọ́n ti lè bá andrew tó bá ti fọwọ́ kàn ẹni ẹ̀ náà dá láìmọ́. Ṣẹ́gbọ́, ọ̀rọ̀ Ọlọ́run wá sọ báyìí fún Mósè. Ṣẹ́gbọ́, fún gbogbo àwa tí a wá ẹrù menstruation obìnrin lórí bí ẹni wípé wọn ní ayé wọn bàjẹ́. Ṣé a ó sọ fún Ọlọ́run kó dá menstruation period obìnrin dúró torí pé kí wọ́n bá dá láìmọ́ mọ́? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tán jalè nílé Ọlọ́run lónìí, àárín nǹkan kan ṣe sí wọn, àwọn ẹ̀ṣà láìmọ́. Àwọn tí wọ́n ń yan ìyàwó oníyàwó lálẹ́, àwọn ọkùnrin là ń sọ, so àwọn yẹn wọn ẹ̀ṣà láìmọ́. Àwọn tí wọ́n ń forí àgbò méjì bọkú tó ń lé Ọlọ́run lónìí, wọn kì í ṣaláìmọ́. Àwọn tán sílé ọtí, àwọn tán gba owó èlé, ẹjọ́ understand. Àwọn tó ṣe pé gbogbo iṣẹ́ burúkú ayé ló wà lọ́wọ́ wọn, àwọn tán ń ṣe onígbọ̀wọ́ fún olè, àwọn yẹn ò kì í ṣaláìmọ́. Bí ọkùnrin o, so àwọn lè wọ aṣọ, kán wọ ìlekè, kán gbé ọ̀pá lọ́wọ́, kán dé fìlà, kán wá ṣiṣẹ́ nílé Ọlọ́run. Purity ọkàn lọ́lọ́run sọ yìí. Ṣé ẹgbọ́n tó ní kó ṣe? Now, ohun tí Ọlọ́run wá sọ fún Mósè ni ẹ wo ohun tí verses 31, 32, 33 Leviticus yẹn náà láti wà ń tó sọ. Báyìí ni kí ẹ̀yin kí ó ya àwọn ọmọ Ísírẹ́lì kúrò nínú àìmọ́ wọn, kí wọn kí ó má bàa kú nínú àìmọ́ wọn nígbà tí wọ́n bá sọ ibùgbé mi tí ń bẹ láàrin wọn di àìmọ́, ìyẹn tabernacle ọjọ́ yẹn. Èyí lè òfin ẹni tí ó ní ìsun àti ti èyí tí irú rẹ̀ jáde lára rẹ̀, tí ó sì ti ipa rẹ̀ di aláìmọ́. Verse 33. Àti ti ẹni tí ó rí ohun obìnrin rẹ̀, àti ti ẹni tí ó ní ìsun àti ọkùnrin àti ti obìnrin, àti ti ẹni tí ó bá bá ẹni tí ṣe aláìmọ́ dàpọ̀. Ṣé ẹ gbọ́ ohun tí Ọlọ́run sọ? Now, òfin májẹ̀mú láíláí ni. Ṣùgbọ́n nígbà tí bàbá Moses Orímọládé tún ọlá ṣe dé, mo sọ fún wa, constitution yẹn ní lẹ́ẹ̀kan sí o, ó ní constitution yẹn ní lẹ́ẹ̀kan sí. Ṣé ẹ ti rí? Ó ní mo mú lọ́wọ́ yìí. This is my copy. Mo kà látòkè désàlẹ̀, mi ò rí ibi tí bàbá ti sọ wípé kí obìnrin tó bá ń ṣe menstruation mọ̀ wá. As a matter of fact, wọn ò kọ́lé Ọlọ́run, wọ́n ń lọ láti ibìkan sí ibìkan ni, bí ìsọjí ìta gbangba náà ń ṣe. So wọn ò rí àyè. Ẹ gbọ́, níbi tí àwọn míì burú dé tí wọ́n ti program ayé wọn dé, ẹ mọ̀ gbọ́ nínú àwọn tí ò láwọn lọ nínú ẹ̀mí ní ìsìn tí ẹ̀mí ń lò. Wọ́n mọ̀ sọ pé Olúwa sọ pé àwọn kan wà nínú ìwà ìmọ̀ kí wọ́n mọ̀ lọ lé àwọn mẹ́sẹ̀gì táwọn èèyàn ti program sórí, òní wọ́n sì ń sọ dì sìn tá ti program sórí. Ọlọ́run wa máa ń fà jùlọ hàn nígbà míì. Àwọn obìnrin tí ò bá lè dúró ńlé, mò ń sọ pẹ̀lú àwa sí ànẹ́sí o.
àwọn obìnrin tí ò bá lè dúró lé tán bá wá sí compound ilé Ọlọ́run wa máa ń fà jùlọ hàn, ó ti ṣe lójú wa rí dáadáa. Ọlọ́run ó fi àwọn tí wọ́n rò pé àwọn mọ́ nínú ilé Ọlọ́run, ilé àtọkùnrin àtobìnrin, ṣé wá rá àwọn tí wọ́n ń ṣe menstruation lọ́wọ́ ẹ̀mí ò wá lọ bàlẹ́ wọn ń tà, ṣùgbọ́n kí la ṣe, a wà tún wọn la pé rárá wọn wà nípò àìmọ́. ẹ wo how ridiculous we are. Ẹ wo bí Ọlọ́run ṣe ń gbìyànjú láti tọ́ wa sọ́nà tá à ń yíra wa dà sínú igbó. Ẹ kí hallelujah, ẹ kí hallelujah, ẹ kí hallelujah. Ẹ jẹ́ àkíyèsí, bàbá Moses Orímọládé sọ wípé ẹgbẹ́ yìí gba Bíbélì gbọ́ ṣùgbọ́n iṣẹ́ wa ni àdúrà àti wàásù ìyìn rere. Ìyẹn ni pé ká padà sí ìjọ àwọn àpọ́stélì. Ó ní bàbá yẹn wá ṣe, ènìyàn ló wá kọ́, kò sì wá kọ́ ilé, èyí ṣe bídùn ló wá kọ́. Ẹ wo àwọn àpọ́stélì láti bẹ̀rẹ̀ dé parí, àwọn àtobìnrin ló jọ ń pè ó. So kò wá sígbà tóbìnrin wà ní menstruation period àbí, ṣùgbọ́n wọn ò lé wọn jáde, ṣùgbọ́n àti wá sọ di àṣà wa ni, ìlànà látọ̀dọ̀ ta ni. Fún ìgbà tó tẹ̀lé constitution ní sẹ̀, àní constitution ní òní mo mú fáata lè rí, kò sí nínú rẹ̀ wípé ẹ má jẹ́ kóòrù tó bá ń ṣe menstruation wọlé. Ó dá ibo làwa ti rí tiwa tá a bolé mọ́. Tó bá wá dà bẹ́ẹ̀ pa fẹ́ mọ́ ṣe, ọkọ ìyàwó tí ń ṣe menstruation náà ò gbọ́dọ̀ wá sílé Ọlọ́run, gbogbo ara lé wọn ò gbọ́dọ̀ wá. Ẹni ó bá lọ kí wọn ní Saturday tí Sunday ó ṣẹlẹ̀, tó bá fi lè jókòó sílé wọn, torí sọ pé gbogbo oúnjẹ tí jókòó lé yóò dá láìmọ́, oúnjẹ tó bá ṣe gan yóò dá láìmọ́. Ìtumọ̀ rẹ̀ ni pọ́ọ̀tì tó ọwọ́ tó fi gbé pọ́ọ̀tì ó dá láìmọ́. Oúnjẹ tó ṣe fọ́kọ rẹ̀ gbọ́dọ̀ di aláìmọ́. So bẹ́ẹ̀dì tó sùn ó dá láìmọ́, ọkùnrin tó bá wá síbẹ̀ náà dá láìmọ́. That is the standard of the scripture tá a bá fẹ́ tẹ̀lé o. Ṣùgbọ́n bí Paul wá sọ kíní kan pé gbogbo òfin yìí tọ́lọ́run òdìlé wa lórí, tí Moses Orímọládé òdìlé wa lórí, Galatia orí kẹta, Galatians 3 verse 13, ẹja gbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Galatia orí kẹta, kí ni ẹsẹ̀ ìkẹtàlá sọ? Galatians 3:13. Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin, ẹni tí a fi ṣe ègún fún wa, nítorí tí a ti kọ pé ìfibúni fún olúkúlùkù ẹni tí a kàn mọ́gi. Pétérù ń sọ fún àwọn àpọ́stélì ní Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 15 nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, nígbà tá a ń ṣe ìsìn tẹ́ḿpìlì, wípé òfin tí àwọn bàbá ò lè rù, ìgbà tá a sọ pé gbogbo wọn tó bá ti fẹ́ di kírísítẹ́nì a gbọ́dọ̀ circumcise wọn ni. Pétérù wá ní ẹ gbọ́ o, torí pé ìtumọ̀ rẹ̀ ní gbogbo tó bá ti sọ di circumcision, ṣe ti understand, tá a ti dá dọ̀dọ̀ fún tó sì di proselyte, gbogbo òfin ni ó máa tẹ̀lé. Pétérù wá ń fún àwọn àpọ́stélì náà yá di ẹrù tán bàbá wa lé wọn. Ẹ máa ń bí ẹrù yìí lé wọn o. Ẹni ó bá ti gba Jésù, ẹ̀dá sọ fún wọn wípé kán sá fún àwọn nǹkan, wọn ò gbọ́dọ̀ ṣàgbèrè, wọn ò gbọ́dọ̀ jẹran tí a lọ́lọ́rùn pa, wọ́n sá fún ìbọ̀rìṣà, wọn ò sì gbọ́dọ̀ jẹ ẹ̀jẹ̀. Nǹkan mẹ́rin tán ni kán sá fún nìyẹn. Ṣùgbọ́n lónìí nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn CNS a sì dúró lé lórí o pé obìnrin ò gbọ́dọ̀ wọlé, ìfọ̀n mi ò fẹ́ lè mọ ṣépèlé wọn. So àwọn láyé wọn bàjẹ́. So àwọn tán ń jalè bá a ṣe sọ àárín nǹkan kan ṣe sí wọn. Ẹ wo títà ti bẹ̀rẹ̀ lónìí, Kọ́ríńtì kejì orí 7, ó ní a ní ìlérí tó pọ̀, ọkàn wa ní ìsìn ni kí a wẹ̀ mọ́. Now tabernacle jọ lọ́lọ́run sọ, ṣùgbọ́n ní ọjọ́ tí tabernacle ti wó, ní ọjọ́ tí Jésù Kristi tó kú, Bíbélì sọ pé aṣọ̀kélé tẹ́ḿpìlì ya sí méjì, ohun tó ń bẹ nínú ibi mọ́ jùlọ gbogbo ènìyàn lórí. So tẹ́ḿpìlì kúrò ní nǹkan tá a máa gbé nísìn, ó ti wá di ọkàn. Paul àpọ́stélì wá ṣàlàyé rẹ̀ ní Kọ́ríńtì kínní orí 3. Menstruation kọ́ là á máa jà fún ní ìsìn, bẹ́ẹ̀ kọ́, ìṣe menstruation là á máa jà fún. Ọkàn wa ni kó mọ́, ọkàn wa ni kó mọ́. Obìnrin tí ó bá fẹ́ dúró nílé tó, a jẹ́ pé ó dúró nílé ọ̀nà àwọn volition ni. Ọlọ́run òkè mọ́ ta, òní ò fẹ́ wá, òní ò fẹ́ wá. 2 Corinthians 3 verses 16 and 17. 1 Corinthians 3 16, 17. Ẹ̀yin kò mọ̀ pé tẹ́ḿpìlì Ọlọ́run lé ẹ̀yin ṣe, àti pé ẹ̀mí Ọlọ́run gbé inú yín. Ó ti kú tabernacle aginjù ní ìsìn, ó ti di àgọ́ ara yìí. Verse 17. Bí ẹnikẹ́ni bá ba tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́, òun ni Ọlọ́run yóò parun, nítorí pé mímọ́ ni tẹ́ḿpìlì Ọlọ́run èyí tí ẹ̀yin. Bí ẹnikẹ́ni bá ba tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́, kò sọ pé bí ẹnikẹ́ni bá ń ṣe menstruation. Bí ẹnikẹ́ni tó sì wá ń sọ, kò yọ látòrí àwọn bàbá aládùúà, àwọn bíṣọ̀bù, àwọn póòpù, àwọn kádínà, àwọn díkìn, àwọn venerable, àwọn canon, kò yọ wọ́n lẹ̀. Ẹnikẹ́ni, kò sí ẹni tí ẹnikẹ́ni yọ ọ́ lẹ̀. Ṣùgbọ́n ẹ wò ó, ẹ ké hallelujah, ẹ ké hallelujah, ẹ ké hallelujah. A lè sọ pé kóbìnrin ó mọ̀ wá sílé Ọlọ́run, ṣùgbọ́n ohun tí Ọlọ́run ò fẹ́ àwa ń ṣe, ìyẹn àwọn ọkùnrin o. Mo ń kà fún wa nínú Bíbélì òyìnbó, Colossians chapter 1, Kólósì orí 1. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí ẹsẹ̀
láti ẹsẹ̀ kejìdínlógún sísàlẹ̀ sọ. Colossians 1:18 mo ń bẹ̀rẹ̀. And he is the head, ìyẹn Jésù ló ń sọ ọ́, ẹ jẹ́ a gbọ́. Gbogbo àwa tá a dójúlé àwọn obìnrin tí ń ṣe ọ̀rọ̀ tó kọjú sí wa nísìn. And he is the head of the body, the church, who is the beginning, the firstborn from the dead, and in all things he might have preeminence. Kí la sọ babaládùá wa dà lónìí? Kí la sọ wọ́n dà lónìí? Babaládùá wa a pè wọ́n ní his eminence. So àwa lè jẹ́ his eminence. Ipò Jésù àgbà máa ra wa lọ́wọ́, ṣùgbọ́n ní káwọn obìnrin kan máa wà torí pé wọ́n wà ní menstruation period. Jésù ní ẹ gbọ́, òfin tí mo fún yín òfin tuntun ni. Ìjọ tẹ́ dá kalẹ̀ ní ọjọ́ Pentecost, àwọn nǹkan tí ó mọ tinú ẹ̀ jáde ni. Now Paul apostoli tí Ọlọ́run fún ní ìmísí tó kọ ìwé pé ẹ gbọ́, àgọ́ ara wa ní tẹ́ḿpìlì Ọlọ́run láti yà sí mímọ́. 1 Corinthians 3 ó wá bí ẹnikẹ́ni bá bà tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́, Ọlọ́run yóò parun. Ṣùgbọ́n a gbé ipò Jésù àgbélé àwọn bàbá wa lórí lónìí. Àná sì fi tayọ̀tayọ̀ gba ohun tó yẹ kí Jésù ó ní, his eminence náà ń pè wọ́n. His eminence là ń pè wọ́n, àwọn náà wá fi tayọ̀tayọ̀ gbà his grace, his eminence. So àwọn náà kú fún ìjọ. Hebrews 4:16 ó ní kí ẹ fi ìgboyà wá síwájú ìtẹ́ orí ọ̀fẹ́. In other words, ti bí ẹ̀jẹ̀ tá bá ti ń gbọ́ orí ọ̀fẹ́, ìyẹn ni ẹ̀jẹ̀ Jésù tó wẹ̀ wá tó fún wa ní ìdáríjì ẹ̀ṣẹ̀ tó sọ wá di àtúnbí, ẹnìkan ṣoṣo. Ohun tí Jésù fi ju gbogbo olórí àwọn ẹ̀sìn lọ ni, ṣé yàtọ̀ sí àjíǹde rẹ̀ tó fi tayọ gbogbo ènìyàn. Kò sí olórí ẹ̀sìn kankan tí ẹ̀jẹ̀ rẹ̀ tó ní pàtì ní ayé àwọn ènìyàn bí ẹ̀jẹ̀ Jésù. So olórí wo, bàbá aládùúrà wo, primate wo, pope wo, bishop wo ni ẹ̀jẹ̀ rẹ̀ ló ra ìgbàlà fún àwọn ọmọ abẹ́ ẹ̀kẹ́ hallelujah tó fi wá ní ipò Jésù. Àwọn náà ń gbà his eminence, his grace. So a lè gba ìyẹn fún ara wa, ohun tó tọ́ sí Jésù. A lè gba his eminence fún ara wa, ipò Jésù. A lè gba his grace fún ara wa, ipò Jésù. Ṣùgbọ́n ohun tó yẹ ká mójútó kí ìgbé ayé wo jẹ́ mímọ́, àmójútó. Àwọn obìnrin tó ń ṣe menstruation la kọjú sí pé wọn ò gbọ́dọ̀ wá, àwọn náà mọ dé sìn wa lọ́wọ́. Olúwa ní ẹni tó bá ti ń ṣe nǹkan oṣù kò gbọ́dọ̀ wọlé o, nítorí pé Ọlọ́run kórìíra rẹ̀, yóò mọ dé ẹ̀mí Ọlọ́run lọ́wọ́. Abba kí ni la fi hàn wá ẹ̀? Kò sí mbẹ̀ lẹ́ẹ̀kan wípé obìnrin tó bá ń ṣe nǹkan oṣù kó mọ̀ wọlé. Ẹ kí hallelujah. Now a gbàdúrà pé Ọlọ́run ó ràn á lọ́wọ́. Ṣùgbọ́n ohun tí Ọlọ́run ń retí ni pé kí ìgbé ayé wa kó jẹ́ mímọ́. Ipò Jésù ká mọ̀ gbà o, ká mú ara wa wálẹ̀. Lára quality ẹni tí ọkàn rẹ̀ funfun ó ní ìrẹ̀lẹ̀ pátápátá. Ìrẹ̀lẹ̀ pátápátá. Ẹ̀ẹ̀mejì ni Jésù Kristi Olúwa wa sọ nínú ìwé Luke. A ó ka méjèèjì fún wa bá a ṣe múra láti parí lálẹ́. Luke orí 14 ẹsẹ̀ 11 àti Luke orí 18 ẹsẹ̀ 14. Luke 14:11 and Luke 18:14. Ẹ jẹ́ a kà fún wa ní ṣísẹ̀ntẹ̀lé. Ìrètí Luke orí 14, Luke 14. St. Luke, Gospel according to St. Luke chapter 14. Ẹja gbọ́n tí ẹsẹ̀ 11 sọ. Nítorí ẹnikẹ́ni tí ó bá gbé ara rẹ̀ ga lé àwọ̀ rẹ̀ sílẹ̀, àti ẹni tí ó bá rí ara rẹ̀ sílẹ̀ là á gbé ga. Gbogbo ẹ̀yin his eminence, gbogbo ẹ̀yin his grace, àti gbogbo àwọn tó ṣe pé àwa gangan la kó ẹ̀bi yìí lé àwọn ènìyàn lórí, tán náà sì fi tayọ̀tayọ̀ gba ẹ̀bi. Jésù ní ara ní gbogbo yín, ẹ gbọ́. Ní orí prógámù ẹ lọ́jọ́ kan, ìránṣẹ́ Ọlọ́run bíi bàbá náà jẹ́. Àwọn à ń converse, tá bá ń gbọ́ prógámù nígbà tá bá gbọ́ létà, wọ́n ti rántí. Wọ́n wá kọ God bless you sir, mo á ní sàkẹ́ àrárá, èyí ṣe sà. Ẹ ti wà nínú iṣẹ́ ìránṣẹ́ ṣáájú àwa yìí. Yàtọ̀ sí yẹn, ọjọ́ orí ń bẹ. Bíbélì ò sì kò fagilé ọjọ́ orí. Nítorí náà, ọmọ yín àbúrò yín làwa jẹ́, ẹ mọ́ lò sà fún wa. Ẹ mọ́ lò sà. Náà bẹ́ẹ̀ kọ́. Irú yẹn tí ẹ̀kọ́ là ń sọ. Ipò yẹn respect yẹn àgbà. Ibi tí àwọn tán múra wọn wálẹ̀ dáadáa sólò, wọ́n ń pe irú mi ní sàkẹ́. Sà for what? For where? Ọmọ Ọlọ́run ló ń pe sà. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ò ti mọ ẹ̀wọ̀n ara rẹ̀ tó ti ń gbéra rẹ̀ ga ju bó ti yẹ lọ nìyẹn o. Tí ẹni tí ó yẹ kán máa pọ̀n tó náà ti ń pọ̀nyàn. Ẹni tí ó yẹ kó wà lábẹ́ ẹ̀kọ́, òun náà ti dẹni tó ń kọ́ ni. Ẹni tí ó yẹ kó ṣe ẹmọye dádì tá a nílé ni. Ẹmọye dádì, gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ wa tẹ́ ń tó gbọ́, ṣé ẹmọye dádì tó wà lénìí?
ẹ mọ̀ iye àwọn dáàdì ta ni our daddy in the Lord, our spiritual father ti ẹni ẹlòmíràn sọ pé my spiritual sons, my spiritual daughters, my spiritual sons. Ìwọ nígbà tí Jésù sọ wípé kí ẹ má ṣe pè ẹnikẹ́ni ní spiritual father yín, New Living Translation ló ṣàlàyé rẹ̀ dáadáa. Matthew chapter 23 verse 10 láti verse 9, 10, 11 ó ní kí ẹ má ṣe pè ẹnikẹ́ni ní spiritual father. Our fathers in faith sì dáa. Now irú àwọn wo ló yẹ kó jẹ́ fathers in faith? Àwọn tó ti jẹ́ bàbá àgbàlagbà, àwọn tí wọ́n ti ní ìrírí, àwọn tí Ọlọ́run ti mú rin àwọn ìrìn àjò tó yẹ kí àwa ọ̀dọ́ ọ̀sìn yìí ó mọ kẹ́kọ̀ọ́ lára wọn. Àwọn ní spiritual father. Gbogbo àwa bí àgùnbánirọ̀ àtàwọn àṣẹ ń bọ̀, ẹ má jẹ́ kí anointing ooru bù á lójú débi wípé a ó mú ìgbéraga wọ̀. Ẹgbọ́n tí Luke 14:11 sọ, ẹnikẹ́ni tó bá gbé ara rẹ̀ ga, ẹni tó yẹ kó wà lábẹ́ ẹ̀kọ́ tó náà ti ń di bàbá, yóò sọnù o, yóò sọ nírú wọn máa ń sọnù ní o. Ẹni ó yẹ kó wà lábẹ́ ẹ̀kọ́ tó sáré bẹ́ jáde hàì, nǹkan ó ṣe. Ọdún 3 ni àwọn àpọ́stélì Jésù fi wà ní abẹ́ ẹ̀kọ́ rẹ̀. Ìyẹn nìkan kọ́, lẹ́yìn ìgbà tí Jésù jíǹde kúrò nínú òkú, 40 ọjọ́ ni Jésù fi ń yọ sí wọn. Kí ló ń ṣe? Ó ń tún wọn kọ́. Ó kọ́ wọn dé appearance tó ṣe pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tó ṣe John 21 nígbà tí àwọn ọmọ ẹ̀yìn lọ pẹja tí Pétérù ṣáájú tí wọ́n tẹ̀lé. Jésù bi Pétérù lẹ́ẹ̀mẹ́ta pé ṣé ìwọ fẹ́ mi bí? Oníbẹ̀ ni sà. Gbà tó béèrè lẹ́ẹ̀kẹta inú Pétérù bàjẹ́. Ṣùgbọ́n ẹ kí Pétérù sọ fún Jésù pé àrífín ẹ pọ̀ o, àrífín ẹ pọ̀ o, títorí pé àwa ń tẹ̀lé ọ, ó yẹ kí n jọ ọ lọ́jọ́ orí o. Bí ìyẹn èwo bí ò bá yó ni gànàkúrò yẹ kó bá ní lẹ́rù. Ṣùgbọ́n Pétérù wà lábẹ́ ìbáwí. Nígbà tí ó ń sọ pé Jésù wọ lọ ọmọ Ọlọ́run, tí Sátánì tó ń sọ̀rọ̀ látẹnu ẹ̀, Jésù lè sọ pé padà lẹ́yìn mi Sátánì. Pétérù sọ pé ṣé ò sí ọmọ ara ẹni, ó tẹrí ara rẹ̀ bá. Gbogbo àtú ẹ̀kọ́ wà lábẹ́ ẹ̀kọ́ nísìn láti di bàbá. Ẹ já kíyèsí o, ọ̀pọ̀lọpọ̀ ègún ló fi kúrò lábẹ́ ẹni tó yẹ kó jẹ́ bàbá rẹ̀ nínú fada bàbá rẹ̀ nínú ìgbàgbọ́. His or her fathers in faith, ó jà kúrò lábẹ́ rẹ̀ ni. Ṣègbà tó yẹ kó kú ò ló kú ò. Ibi tó dálẹ̀ ègún ló fi dálẹ̀. Àwọn tó tẹ̀lé náà wà lábẹ́ ègún. Ẹ já kíyèsí o, ẹ já kíyèsí o. Gbogbo ẹni tó bá ti sá kúrò lábẹ́ àwọn bàbá rẹ̀ nínú ìgbàgbọ́, gbogbo ẹni tó bá ti sá kúrò lábẹ́ àwọn bàbá nínú ìgbàgbọ́, padà bẹ̀ o. Ọlọ́run ò tí release rẹ o. Ẹ gbọ́, 21 days ládìẹ yóò fi incubate ẹyin tó bá yé kó tó di pé yóò jáde. Ẹyin tó bá jáde kí 21 days ó tó pé, tó bá fi lè hatch kò lè ṣe dáadáa. Bóyá gan ni ó fi pa ọmọ gidi jáde. Ṣùgbọ́n ẹyin tó bá farabalẹ̀ sí abẹ́ ìṣàbá adìẹ fún 21 days, irú wọn ni ó pa ẹyin jáde. Even ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ gan tó bá jókòó lábẹ́ ooru ìyá tó yé ẹyin yẹn, ó sì láìpẹ́ kó di òbu. Ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń di òbu lónìí torí wípé ẹ̀kọ́ tó yẹ kán gbà wọn ò gbà. Ẹ̀yìn rò pọ́n nírẹ̀lẹ̀ ni wọn ò ní ìrẹ̀lẹ̀ sí nínú ayé wọn. Ẹ kí hallelujah. Ẹ kẹ́ ká tó ka ti verse 6, ti the same Luke 18. Ẹ tó gbọ́n ti verse 14 wí. Luke 18:14. Mo wí fún yín, ọkùnrin yìí sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀ ní ìdálẹ́rẹ̀ ju èkejì lọ tó gbéra rẹ̀ ga. Nítorí ẹnikẹ́ni tí ó bá gbé ara rẹ̀ ga, a ó rẹ̀ sílẹ̀. Ẹnikẹ́ni tí ó bá rí ara rẹ̀ sílẹ̀, òun là ó gbé ga. Àwọn tí wọ́n gbé ìgbé ayé alábùkún ni fún àwọn ọlọ́kàn funfun, the pure in heart, torí pé wọ́n rí Ọlọ́run. Ó ní àwọn tí wọ́n rí ara wọn sílẹ̀, the humble, not false humility o, the humble. Lóòótọ́ ìrẹ̀lẹ̀ ó hàn nínú ayé wọn. A gbàdúrà ní orúkọ Ọlọ́run Baba, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, oore ọ̀fẹ́ láti lè gbé ìgbé ayé tí Ọlọ́run ń retí, kí a lè gbé ìgbé ayé ọkàn fífún, kí a bá lè máa rí Ọlọ́run ní gbogbo ìgbà. Lórúkọ Jésù, Ọlọ́run yóò fi fún wa o. A gbàdúrà pé Ọlọ́run yóò fi fún wa. Ẹ gbọ́, àwọn tí wọ́n ti dé ibi àgbélébùú Jésù, tí Jésù ti ṣe iṣẹ́ àṣepé nínú ayé wọn, àwọn lọ́lọ́kàn funfun o. Jésù ń fẹ́ gbà ẹlẹ́ṣẹ̀, kéde rẹ̀ fún gbogbo ẹ̀dá tó yapa ọ̀nà ọ̀run lẹ̀, àtàwọn tó ń jáfara. Kristi ń fẹ́ gbà ẹlẹ́ṣẹ̀, ànímí tó dẹ́ṣẹ̀ jù, tàwẹ̀ mọ́ pátápátá, yóò bá wọ jọba ọ̀run.
wá yóò fún ọ ní sinmi gbà á gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ni yóò gbẹlẹ́ṣẹ̀ tó burú Kristi gba gbogbo ẹlẹ́ṣẹ̀ kọ́ lórin kó sì tún kọ Kristi gba gbogbo ẹlẹ́ṣẹ̀ jẹ́ kí náà dájú pé Kristi gba gbogbo ẹlẹ́ṣẹ̀ àgbàdo gbogbo àwọn orí ọ̀fẹ́ tí ìgbéraga ti gbà lọ nínú ayé wa Jésù ó dàkún padà fún wa. Tí ìgbéraga ti kó lọ nínú ayé wa Jésù yóò dá wọn padà fún wa. Ẹ kíyèsí o, ẹnikẹ́ni tó bá gbé ara rẹ̀ ga àwọ̀ rẹ̀ sílẹ̀ wọn ò nípa kankan nínú Ọlọ́run, ọkàn wọn ò lè funfun o, wọn ò sì lè rí Ọlọ́run títí di ìgbà táwọn tó pàdé ní ọjọ́ Friday. Oore ọ̀fẹ́ Jésù Kristi àtàjẹ̀ǹjẹ̀ tán rẹ̀ yóò fi ẹ̀mí rẹ̀ lẹ̀wọ̀ wá o, kò ní jẹ́ ká gbọ́n tán lójú ara wa o, yóò jẹ́ ká ṣe ní tí Ọlọ́run fẹ́ o. Ọlọ́run kọ́ ni ó lùsì àwa là á lùsì o, ṣùgbọ́n oore ọ̀fẹ́ táwọn fi fira wa sí abẹ́ ibi tó fi á sí lẹ́ẹ̀kan sí gbogbo ẹni tọ́lọ́run bá fi sí abẹ́ àwọn ènìyàn mọ́ sápò lábẹ́ àwọn your fathers in faith o, mọ́ wo pé ìwọ náà ti mọ ìwàásù díẹ̀díẹ̀ ṣe wọ́n ti invite ìwọ náà káàkiri ìwọ ti ń lo 7 days ọ̀ ń lo 3 days in fact lóṣù kẹfà tá a wà yìí in fact tí bá ṣe pé coronavirus tó wà ọ̀pọ̀lọpọ̀ onígbéraga débi pé in fact òní ni àti dé 18 àbí in fact mi ò tí súnlé ní ọjọ́ mẹ́ta nítorí ìyẹn ó ti wá wò ó pé he is above the world. Ọjọ́ tètè padà àwọn àpọ́stélì Jésù ò jáde o títí táǹfààní fi tó fún wọn. Ó gbàdúrà Jésù ó ràn wá lọ́wọ́ Jésù àti tó pàdé oore ọ̀fẹ́ Jésù kò ní fi ayé wa sílẹ̀ o. Ẹ jẹ́ ká rántí o, ẹnikẹ́ni tó bá gbé ara rẹ̀ ga a ó rẹ̀ sílẹ̀. Jésù Kristi Olúwa wa, àmín.